bulu wa do o le bulu na wa do bi o ma lo blog wa lola I'm not going to be able to do it. Thank you, everyone. We appreciate you. God bless you.
I couldn't get you on time. Am I below? You know, be maybe more show a lot of traffic in. Yes, so we are live here in our country. That's the way. And the way clear. Yes. Thank you, everyone. God bless you. So, Mama is here. No, don't look at me. Me, I come all the time. Look at my Mama is here at last. I'm showing you here where you see me all the time here. It's Mama that is coming in a grand way. Mama, I share peace for more. Mama wa ko de ti ba wa. Oh no, that be willing on you. Ebi of course. I'm quiet, I'm no, apologize, you're a big person, you're a public figure. You can't be roaming now. So we are here live. So don't buy our galaba wo.
bi lo do ba so awon adugbo lo mo e ma lo do pa so se ko Dublin ni Dublin ba wo awon ara Dublin lo to ma fun but o mo ri Dublin le gbe ta e be o fa so lo se da ma do office e a mi o lo o ma gbe lo so de mi ni sa mi like e mo si li a lo se re àwọn sars dúró ti wà ní títí àwọn wo ìbò náà fẹ́ wà. Torí wọn gan molóore mọ wẹ́ẹ̀ yẹn bá fẹ́ jako ajá. Ẹ tún gbélé kan làdé kò gbogbo ẹyin kọ́sọ́mà lẹ́kí ọ̀la tẹ́ bá fẹ́lẹ̀ lẹ́kí ọ̀la wà lọ́wọ́ yẹn lájàdé kò ẹyin kọ́sọ́mà. Ṣé wọ́n náà ti bẹ̀rẹ̀ sóònù ni? Ó ti ń dùn mọ́ kámẹ́rò pẹ̀lú ìwé òṣìṣẹ́ mọ́. Mo bá sọ fún ẹ̀kọ́ ní ẹ̀fọn náà ni. Yeah, thank you everyone. We are having fun here as well. I'm here. Lucky dad me. My wife is lucky dad me. Bawo ni mo so so. Wa gba yi. Dad me. My dad me. Baba mi ayinde so. Baba ye nu confirm baba ye baba ye nu.
I'm going to go to the house.
Benny, sir, definitely. Yeah, sure. Yeah, sure. Oh my goodness.